Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa ẹwà ìṣirò níbi tí a ti ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. Mo dúpẹ́ pọ̀ ní ọwọ́ àti adarapọ̀ mọ́ wa lénìí. A máa tẹ̀síwájú ní kámákámá ṣùgbọ́n torí àwa tí fáfání àwa tá ń bá wa ká lọ ẹ rí i pé a ti dé apá kẹrìndínlógún ìwé yìí o níbi tí ọ̀jọ̀gbọ́n tó tún ti mú ẹ̀kọ́ tuntun integration wá. A ṣàlàyé ìdí tọ́jọ̀gbọ́n fi ṣe báyìí torí nínú àwọn ẹ̀kọ́ bẹ̀rẹ̀ àní integrate àwọn products yàtọ̀ sí àwọn òfin méjì gbòógì tí wọ́n ṣàlàyé fún wa yẹn. So nínú àwọn àfikún tó bá ẹ̀kọ́ náà so òun náà ní pé kí ni ọ̀jọ̀gbọ́n wọ́n ṣàlàyé nínú ẹ̀kọ́ eléyìí bá ṣe lè mọ wá integration by part, integration by partial fraction, trigonometric integration. Kódà ṣàlàyé fún wa pé nínú àwọn àǹfààní tọ́jọ̀gbọ́n tó fi mú ẹ̀kọ́ integration wá lásìkò yìí náà ní pé kí ni àwọn agbamiṣẹ́ kan wà tá a máa kàn lẹ́yìn integration pàápàá jùlọ differential equation tó yẹ pé a máa ṣe kí ni tá a máa lo àwọn ọgbọ́n tó dópin so nínú integration fún so ajá sí pé ó ṣe pàtàkì kọ́jọ̀gbọ́n kan mú àwọn ẹ̀kọ́ náà wá ní ẹ̀kúnrẹ́rẹ́. A wá ṣàlàyé lọ́sẹ̀ tó lọ pé tá a bá ní integration yìí òun náà ni ìpadàbọ̀ sí àbíjà differentiation o. Ẹ rí i pé nínú àfiwé tí mo ṣàlàyé ráńpẹ́ òun náà ni ipe tẹ́ bá ṣàfiwé fóònù tẹ́ mú lọ́wọ́ yẹn tàbí laptop tẹ́ ń fi wo ẹ̀kọ́ yìí ètò yìí tẹ́ bá jàn mọ́lẹ̀ tó bá yẹ pé lè ṣe bẹ́ẹ̀ so tó bá yẹ pé tẹ́ jàn mọ́lẹ̀ òun náà ni f of x yíjàn mọ́lẹ̀ tẹ́ jàn mọ́lẹ̀ a ṣàfiwé rẹ̀ gẹ́gẹ́ bí kíni derivative so ti yé báwọn ọ̀nà tẹ́ gbà mọ́ wá function tí ẹ ti jẹmọ́lẹ̀ fún yín tẹ́ jẹmọ́lẹ̀ tẹ́ fi tún ṣe padà sí ipò tó wà tẹ́lẹ̀ òun là ń pè ní kíni integration so ti yé báyìí àwa la ní àwọn integral lóríṣiríṣi a lè ní indefinite integral a dẹ̀ sì lè ní definite integral. A ní indefinite integral àwọn náà ni àwọn integral tí a máa ń lò lọ́pọ̀lọpọ̀ gbà yẹn tẹ́ pé tá a bá ti integrate tán a gbọ́dọ̀ mọ́ fi constant of integration sí mo bá mo dé tábùdọ̀ mọ́ fi constant of integration sí òun náà ní tó wáyé pé function mi jẹ́ báyìí 3x square plus 5s plus 9 a sọ pé tó wáyé pé n tí fún yín jẹ́ lé ìtẹ́ bá jàn mọ́lẹ̀ so ti yé bá so a ní ẹ ti differentiate ni ẹ yóò mọ̀ fún wa ní 6x plus 5 àbí ọ̀nà tá a gbà mọ́ dá fún yẹn padà ẹni tẹ́ jẹ́ fún rẹ̀ mọ́lẹ̀ ṣe pé yóò bu ẹkún so òun náà ní pé ká ṣe kí ni ká integrate eléyìí with respect to x ó ti yé ẹ̀rí pé tẹ́ bá integrate with respect to x pẹ̀lú ẹ̀kọ́ tá a kọ́ lọ́sẹ̀ tó kọjá a ní ọmọ fún wa ní 6x squared over 2 plus 5x so ti yé so eléyìí tó jẹ́ 3x squared plus 5x tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ a gẹ́tì ìta ṣe kí ni function yẹn gangan ìdí tó fà àwọn náà ni pé kí ni ojú àpò lè jojú ara ẹni tápá rẹ̀ bá kán tẹ́lẹ̀ ẹ̀rí pé bó ṣe wù kí wọ́n tún ṣe tó kọjá pé dókítà tó mọṣẹ́ jù ní àgbáláyé ló tó kò lè ṣe kíni kò lè dàbí apá tó ti kàn so tí òun láfi mọ́ fi kíni láfi mọ́ fi constant of integration sí. Àwa ṣàlàyé àwọn standard integral ọlọ́kanòjọ̀kan tá a ní a sì mófin gbòógì méjì yọ nínú òfin gbòógì méjì tá a mú yọ òun náà ni pé kíni tó bá yẹ pé a bá ní integral mi lágbọ́n ní báyìí f prime of s divided by f of s dx a ní túmọ̀ eléyìí ní kúnmọ́ òun náà ni pé kíni integral tó jẹ́ pé tó bá wá lágbọ́n ní fraction kí má dára mí láàmú tó wá jẹ́ pé tí n bá differentiate in tó wà ní denominator wọn ó ń fún mi ní èsì rẹ̀ lókè a ní tẹ̀sí yẹn wọ́n jẹ́ náà ní kíni ln f of s plus c yàní ní denominator plus c wọn náà ní pé tó wáyé pé n bá ní sk plus 5x so 3x square plus 5 a ti mọ̀ pé tó wáyé pé tá a bá differentiate ti sàlẹ̀ yìí numerator ló mọ̀ fún wa torí mo mọ̀ pé derivative sk plus 5x yóò mọ̀ fún mi ní 3s square plus 5 ajá sí pé kí n mọ̀ dára mi láàmú fa ilé ọmọ jẹ́ kí ni ln sk plus 5s plus c
mo bóyá bá ń sọ òfin aláwọ̀kọ́ nìyẹn nínú òfin ẹlẹ́ẹ̀kejì tó fara pẹ́ product òun náà ni pé integral f of s f prime of x ds ní Yorùbá a ní túmọ̀ rẹ̀ náà ni pé kí ni o integral tó yẹ pé tí ń bá differentiate ẹni tó jẹ́ derivative yẹn a máa bá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ so ti yé báwọn a ní kí yẹn mọ́ kọ́mọ́ dára mọ́ èsì derivative yẹn mọ́ jẹ́ f of s everything squared divided by 2 plus c so òun náà nìyẹn àdàdọ́ náà tó fi gbélé wa òun náà là ń pè ní kíni o òun náà là ń pè ní U substitution method a ní U substitution method òun náà ní pé ká máa fi U kọ́ fi jàrọ̀ rẹ̀ so ti yé báwọn ká wá gbé gbogbo tó jẹ́ x yẹn ká gbé jáde pátápátá tá bá ti gbé jáde so ti yé báwọn so a máa mọ etí èsì wá jẹ ẹwà péjúwe tá mú wálẹ̀ kan integral 3s square plus 5s cube plus 5s dx a ní tá bá fi numerator mi ṣe s cube plus 5s níbí báyìí tí n bá differentiate the function yìí with respect to s and gbé ọmọ fún mi ní 3s square plus 5 àbí so ti yé báwọn mo lè fi ds is the subject of the formula fa so ti yé dx mi tí bá fi ṣe subject of the formula yóò mọ jẹ́ du divided by 3x square plus 5 tẹ́ bá padà sí function tá a ní ẹgbẹ́ àti fi ilé ọmọ jẹ́ 3x square plus 5 divided by ṣẹ̀gbẹ́ s cube plus 5s yá àti fi ṣe u àbí yóò jẹ́ u multiply by kí ni dx mi du divided by 3x square plus 5 ẹgbẹ́ àwọn ilé ìwọ̀n ṣe kí ni wọ́n gẹ́ra wọn ní tí mo ní nílẹ̀ ó náà ní 1 over u du adẹ̀tìmọ̀ pé derivative 1 over u alone yóò mọ̀ fún wa ní kí ni o yóò mọ̀ fún wa ní ln u plus c kí dẹ̀ ní u mi o ṣe pé u wa náà jẹ́ kí ni o s cube plus 5s plus c òun náà ní èsì yẹn jẹ́ ṣùgbọ́n lónìí lágbára Ọlọ́run bá a máa tẹ̀síwájú ní fíìmù ẹlọ́kọ̀ọ́kànlélógún ibi tọ́jọ̀gbọ́n tá a ti fẹ́ mọ sọ̀rọ̀ integration of products so nínú àwọn ìwé mìíràn wọ́n máa ń pè ní kí ni o integration by part kálọ̀ mọ́ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a bá ní integral wa lágbọ́n ní product tá a bá ní function méjì lágbọ́n ní product òfin eléyìí tá a mọ̀ ẹ́ ó lè mọ́ ṣiṣẹ́ fún ọ gẹ́gẹ́ bí àpèjúwe nìsín ṣe ń pé tí bá ní integral s square ln x dx tẹ́ bá wo function ẹ ní àkótán rí pa ní standard integral nínú gbogbo àwọn standard integral tá a kọ kò sí s square ln x ń bẹ̀ o so ti yé bá o akálà ṣe mọ́ in tí kí ni o integral s square jẹ́ mo dẹ̀ mọ́ in tí ln x jẹ́ bá o nítòótọ́ àlìmọ́tìmọ́ tí ln x jẹ́ bẹ̀tà àti tí ẹ̀ lè mọ́ wà òun náà sínú standard integral wa kódà tá a bá tún lo òfin yìí ṣe pé a ní tó bá ti jẹ́ pé a ní integral alágbọ́n product in tó gbọ́dọ̀ kọ́kọ́ máa wá ọkàn mi ni pé kí ni o ṣé tí n bá differentiate tẹ̀gbẹ́ rẹ̀ ṣé mo rí derivative ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gangan yàní pé tí n bá ní integral f of s f prime of s ds ṣe pé mo ti mọ̀ pé yóò mọ̀ fún mi ní kí ni o f of s everything square plus c ó dà gẹ́gẹ́ bí ká sọ pé inter ní tẹ́lẹ̀ ni pé integral sin x cos x ds mo ti mọ̀ pé tí n bá differentiate sin x in tó jẹ́ derivative rẹ̀ tí ń ṣe cos x ẹgbẹ́ rẹ̀ ló wà mo gbé mo lè tún nǹkan tí ó mọ̀ jẹ́ pé kí ni o sin squared s over 2 plus c ṣùgbọ́n eléyìí ò rí bẹ́ẹ̀ torí tí n bá differentiate x square 2s ní kìí ṣe ln x kódà tí n bá differentiate ln x derivative ln x náà 1 over s ní kò ní jẹ́ s square ayé pé tí n bá differentiate ẹgbẹ́ yẹn kò ní mọ fún mi lẹ́gbẹ̀ẹ́ kejì ìdẹ̀mọ́ standard derivative tó kó àwọn méjèèjì papọ̀ tó fi jẹ́ pé a fi lè rọ́nà lọ lórí rẹ̀ ọ̀nà èdè dí mọ́ oníṣirò ajá sí pé a gbọ́dọ̀ ṣe kí ni o a gbọ́dọ̀ wá ọ̀nà mìíràn tá a fi mọ́ ṣe kí ni o tá a fi mọ́ gbà ṣe iṣẹ́ yẹn ní ọ̀nà mìíràn tá a lè gbà ṣe yẹn wọn là ń pè ní integration of product ẹja ṣe rántí díẹ̀ báyà tí bá ní kí ni o tí bá ní function mi báyà tí bá ní y mi ó jẹ́ uv tẹ́ bá gbàgbé tí u àti phi mi táwọn méjèèjì jẹ́ kí ni o function of x ẹ̀ pé tí bá fẹ́ sọ pé u àti phi jẹ́ function of x mo lè sọ pé u of s v of x ẹ máa gbé táwa gbé fẹ́ lo product fílẹ̀ ṣe pé yóò mọ̀ jẹ́ d dx of y tó ń túmọ̀ sí pé kí ni o d dx of uv kí láà máa lò fún product mo láà máa kọ aláwọ̀kọ́ bó ṣe wà á máa differentiate ẹlẹ́ẹ̀kejì
tá ń pè ní u div dx plus a máa kọ ẹlẹ́ẹ̀kejì a máa differentiate aláwọ̀kọ́ yàní pé u div dx so náà ni pé d dx uv mi yóò máa jẹ́ u div dx plus v du dx mo bí agbó àlàyé yẹ kéèké báwọn so ká pé máa integrate both sides ń gbọ́ pé integral gangan là ń wá a kàn fẹ́ lo ọ̀nà yìí láti ṣe kíni o láti fi túkọ̀ wò bóyá a lè mọ̀ ṣe kíni o bóyá a lè mọ̀ ṣàwárí rẹ̀ ajá sí pé tí n bá integrate both sides ní ìsìn integrating both sides so tí ma ṣe ìpínlẹ̀ ọmọ jẹ́ d dx uv dx àbí integral u div dx with respect to s lòun náà integral v du ds with respect to s ní òun náà kí lẹ ṣàkíyèsí kí lẹ ṣàkíyèsí ṣe ìpínlẹ̀ yìí nípò jẹ́ pé a ní tí ó mọ gbọ́n àti rí derivative àti rí integral gẹ́gẹ́ bí kíni ìpadàbọ̀ Abijah integral a lè rí integral gẹ́gẹ́ bí inverse differentiation ajá sí pé léyìí tí ó mọ ṣẹ́kùn bíbá yóò mọ kún uv mo bóyá báwọn tó láti gbà sọ integral tó wà lára rẹ̀ so ajá sí pé léyìí ọmọ jẹ́ kíni o a ti gbà sọ derivative tó wà lára rẹ̀ yóò mọ jẹ́ uv is equal to integral u div ds dx plus integral v du ds dx so tí mi bá kódà mo lè mọ̀ ṣe kíni o mo lè tún kọ lọ́nà mìíràn bí a ní sin tí bá gbé eléyìí subject of the formula ní ìsìn nígbò jẹ́ pé mo fẹ́ kọ́ mọ jọ in tí mo ní níbi formula mi ṣe ń pé tí mo nínú formula mi náà ní pé kíni o mo fẹ́ mọ integrate irú nǹkan báyìí báyà mo ní function méjì tá méjèèjì wá jẹ́ function of u ajá sí pé tí n bá ní uv ní ìsìn tí bá fi ṣe subject of the formula kò bá láàká ìmọ̀ torí integral gangan láti wá so tí bá mo lè lo eléyìí láti fi subject of the formula so yóò máa jẹ́ kíni o integral integral u div dx dx so tí bá is equal to uv ẹgbẹ́ lè wá sí bíbá ìjà kọ́ńkálukó sinmi v du dx dx so tí bá so u div dx dx kódà tí o bá fẹ́ mọ̀ tá bá ṣe fẹ́ mọ̀ gbẹ́ ẹnu agbóná lọ́pọ̀lọpọ̀ gbà mo lè tún eléyìí kan tí ó máa jẹ́ kíni u div so tí ma is equal to uv minus integral v du ìtumọ̀ náà ni pé kíni o tí wọ́n bá fún mi ní nǹkan kan pé kí n differentiate ẹ̀ tó wá jẹ́ pé product ni tí n rí lò tí n rí standard integral mi lò fún tó dẹ̀ sì jẹ́ pé àwọn òfin méjì tá a kọ́ yẹn hàn pàápàá jùlọ nígbà tí mo pé product ni tó yẹ pé tí n bá differentiate ìkan náà function yẹn ní mo rí derivative ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ padà so tí bá wọn ajá sí pé ìtẹ́ máa ṣe náà ni pé kí ni o máa máa fi function kan ṣe u so tí yé bá máa máa fi function ìkejì ṣe div ẹgbẹ́ tẹ́ bá ṣàkíyèsí ẹ̀ ń sìn nígbà ẹgbẹ́ a ní u div nísìn ẹ̀sẹ̀ pé u ni o a lè rí u mí báyìí náà ní tí bá fi ṣe u mí báyìí ó mi pé mo lè lo mí báyìí ṣùgbọ́n kò sí v mí báyìí bẹ́ẹ̀ gbà tá ti mọ̀ pé lè jẹ́ div ni mo lè mọ v látara div pẹ̀lú pé mo ṣe kí ni o pẹ̀lú pé máa integrate mo dẹ̀ lè mọ́ du pẹ̀lú pé mo ṣe kí ni o pẹ̀lú pé mo differentiate u ní tó ń túmọ̀ sí nìyẹn mo bóyá aláwọ̀ ajá sí pé tí n bá kọ ẹni wá ní integral yẹn lágbọ́n ní product function méjì báyìí so tí bá máa fi function kan ṣe u máa fi kejì ṣe div so tí bá èyí tí n bá fi ṣe u máa differentiate kí n fi lè rí kí ni o kí n fi lè rí du so tí bá bẹ̀tẹ̀lẹ̀ yìí àti d yẹn ó túmọ̀ sí pé wọ́n àti differentiate ẹ̀ tẹ́lẹ̀ ni kí la fi lè gbá sọ differentiation tó wà lára rẹ̀ níta fi lè tú àṣírí differentiation tó wà lára rẹ̀ náà ni pé ká integrate ẹ̀ yóò mọ̀ fún wa ní v padà ajá sí pé nǹkan méjì lẹ́ṣẹ̀ pé ẹ kọ́kọ́ fi ìkan fi ṣe u ẹ fi kejì ẹ fi ṣe div èyí tẹ́ bá fi ṣe u ẹ ṣe kí ni o ẹ differentiate ẹ̀ èyí tẹ́ bá fi ṣe div ẹ gbá sọ differentiation tó wà lára rẹ̀ tẹ́lẹ̀ ẹ fi ṣe kí ni o ẹ fi wá ẹ v káwá lọ mọ̀ ọ́ ipe ó lè mọ rọrùn lọ́pọ̀lọpọ̀ gbà kòkè tí n bá nírú nǹkan báyìí pé tí n ṣe tẹ́lẹ̀ náà ni integral s squared ln x ds ọ̀yà èwo ni kí n fi ṣe kí ni o èwo lẹ́lẹ́ òpin mo lè fi mú kí n fi ṣe u níbí báyìí so ti yé bá a ti mọ̀ pé èyí tá a bá fi ṣe u yẹn a máa differentiate
ìkejì la máa integrate so ti yé so tí n bá fi ẹ rí pé tí n bá fi lè mú x square tí n bá fi ṣe u lin x yẹn tí n bá fi ṣe dv máa pé máa integrate yẹ kò dẹ̀ sínú standard integral wa ajá sí pé mo lè fi mú yẹn mo lè fi ṣe u so ti yé mọ́ nínú ìwé yìí ọ̀jọ̀gbọ́n wa mú àwọn ọgbọ́n tó dópin kan wá so that àfinimọ̀ ṣe kí ni àfinimọ̀ gbé ara wa gbóná lọ́pọ̀lọpọ̀ gbà tá bá fẹ́ wò pé kí ni òun ní ká fi ṣe u òun ní ká fi ṣe dv so wọ́n pè àwọn kan ní kí ni priority order àwọn pé kò ṣẹlẹ̀ ìtẹ́ lè lò láti fi ṣe u o ṣùgbọ́n tẹ́ bá mú eléyìí tó lè mọ́rọ̀rùn fi ṣe u ìyẹn lè padà há láàrin tàbí kó múṣẹ́ yẹn gùn sí so tí báwọn láti àfilè mọ́ dáre yẹn láàmú náà ni pé tẹ́ bá ti kọ́kọ́ ní logarithmic function nínú àwọn in tó jẹ́ integrand yẹn òun lẹ́kọ̀ọ́kọ́ mọ́ fi ṣe u tá ń pè ní kíni o lin x torí ìdí tẹ́ fi ní fi in tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣe u òun náà ni pé kíni o tẹ́ bá ti fi in tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣe u àjá sí pé dv lẹ́mọ̀ fi yún ṣe ẹ̀dẹ̀ tí mo pé function tá bá fi ṣe dv a máa integrate ẹni kò sí integral lin s nínú àwọn standard integral wa akáláṣe a lè mọ wá in tó jẹ́ integral s náà so ti wà ṣùgbọ́n nínú àwọn ọ̀nà tó ti yá tẹ́lẹ̀ gbé àwọn standard integral ta ní ká gbé sórí lọ́sẹ̀ tó lọ ẹ̀rí pé kò sí mbẹ̀ ajá sí pé ó dápọ̀ ká ṣe kí ni o ká lo lọ́ọ̀gì tí a mọ̀ sí lin s yẹn ká fi yẹn ṣe u so that in tó bá sì kejì rẹ̀ ká fi ṣe dv bẹ̀tẹ̀ bá fẹ́ mọ́ dára ìlàmù lọ́pọ̀lọpọ̀ gbà ìtọ́jọ̀ mọ́ mú wá náà ni pé kí ni o ẹ̀kọ́ wò ṣe eré logarithm function bẹ́ẹ̀ táyé pé logarithm function wà bẹ́ẹ̀ kọ́kọ́ fi yàn ṣe u priority order of taking u lélẹ́yìí o tí o bá sí ń bẹ̀ ṣùgbọ́n kí ẹni ẹ kọ́ mọ́ ṣe kí ni o kọ́ mọ́ jẹ́ negative yà pé positive power nítorí tó bá ti jẹ́ pé negative power ẹ̀ bá sí ń bẹ̀ máa wọ x raised power nǹkan kan but in tí ó mọ̀ jẹ́ index ó gbọ́dọ̀ jẹ́ kíni o ó gbọ́dọ̀ jẹ́ positive so lẹ́yìn rẹ̀ wọ́n á ṣe kíni o a máa wo e raised power x ẹ máa wo exponential function lẹ́yìn rẹ̀ so taba ní ká mọ̀ ṣe ní ìjẹ́ orí òjẹ́ báwọn ó lè fẹ́ ṣe kíni o ó lè mọ́ rọrùn tàbí kí ẹ há láàrin ẹ̀yà bó láṣẹ àṣìṣe rẹ̀ mo ní integral s square lin x dx kí mọ́ dára mi láàmú ẹ̀rì àfi kan ṣe kíni o àfi kan ṣe u kí láfi ṣe u sí pẹ̀lú òfin priority order lin x àbí màá máa fi kejì ṣe kíni o màá máa fi function lẹ́ẹ̀kejì máa fi máa ṣe dv ó ti yé báwọn tí ṣe s square alẹ́ yìí tá a bá fi ṣe u a máa differentiate yẹ láti fi get du dx so ti yé pé dẹ́nu lin x ṣẹ̀gbọ́n náà ni 1/x bẹ́ẹ̀ gbọ́ jẹ́ pé u nìkan mo bùkátà du mi ọmọ jẹ́ kí ni o dx/x àbí bẹ́ẹ̀ kọ́ ni bẹ́ẹ̀ náà ni so dv mi ó jẹ́ s square mo lè wá v láti bẹ̀ v náà ni pé máa ṣe kí ni o máa integrate ẹ̀ mo dẹ̀ mọ̀ pé integral x square mi ẹ bá wà pé integral s raised power n òun náà ni pé kẹ́ ẹ mọ́ ọ́rọ́ wọ́n á pọ̀ mọ́ index yẹn divided by index titun yẹn ajá sí pé integral s square ń sìn yọ mọ̀ fún mi ní kí ni o s raised power 3 divided by 3 bùkátà láti lo c ní ìsìn gbọ́ yẹn pé àti ṣe kí ni o gbọ́ yẹn pé àti parí iṣẹ́ yẹn gbọ́ yẹn pé àti parí iṣẹ́ yẹn so tá bá tẹ̀síwájú lérí rẹ̀ ajá sí pé mo lè kọ fọ́múlà yẹn ẹ má gbàgbé uv àbí integral u dv alóhùn ní kíni uv minus integral v du ẹ má gbàgbé ẹ kọ́kọ́ fi kan ṣe u ẹ fẹ́lẹ́ kejì ṣe dv èyí tẹ́ bá fi ṣe u a mọ̀ differentiate ẹ̀ láti fi get kíni o láti fi get du èyí tẹ́ bá fi ṣe dv a máa integrate ẹ̀ láti fi get v so yìí bàbá ń gbọ́ pé mo mọ̀ pé nínú bíbá mo ní u v u adẹ̀ tí mo u
ṣùgbọ́n v ìmọ̀ v látara dv ọ̀nà tí mo fi lè mọ̀ v látara dv náà ni pé kí n mọ̀ integrate dv mo ti mọ̀ u tẹ́lẹ̀ ṣùgbọ́n ọ̀nà tí mo fi lè mọ̀ u náà ni pé kí n mọ̀ differentiate ẹ̀ gbé d yẹn àná gbé derivative ni so ti yé mi báwọn so yẹn máa jẹ integral kí ni u mi o ẹ gbé tó fún wa tẹ́lẹ̀ náà ni pé x square ln x is equal to kí ni u wá báyìí ln x kí ni v mi o s cube over 3 minus integral kí ni v mi o s cube over 3 kí dẹ̀ ni du mi ẹ rí pé ó jẹ́ kí ni o dx over x ẹ gbé tá a wá kọ síwájú sí eléyìí ọmọ jẹ́ kí ni o integral s square ln x dx tí ń ṣe ìbéèrè tún fún wa so ti ln x times s cube over 3 yóò mọ jẹ́ s cube over 3 ln x ẹ má sọ pé ln x raised to power 4 over 3 o tẹ bá sọ báyìí rọ lásán nìyẹn kò lè ṣiṣẹ́ ẹ gbélé àtìlẹ́ ìgẹ́ra wọn so ilé ọmọ jẹ́ kí ni minus integral s square over 3 dx mo bóyé mi báwọn so ilé ọmọ jẹ́ kí ni tá a bá ṣe síwájú ti s cube over 3 ln x minus ẹ rí pé n tó ṣẹ́kù yìí nísìn a lè wá láti standard integral wa ẹ dẹ̀ mọ́ gbàgbé òfin linearity property tí bá fẹ́ differentiate with respect to a variable máa ma gbé constant yẹn jáde máa ma ní kí ni 1 over 3 àbí integral x square dx ẹ gbé mo lè differentiate integrate eléyìí yóò jẹ́ s cube over 3 ln x minus 1 over 3 s cube over 3 plus c nígbà tí ó sì nǹkan míì tí mo fẹ́ integrate ni ajá sí pé lẹ́yìn ọmọ jẹ́ kí ni s cube over 3 kí ló common s cube over 3 common ilé ọmọkùnrin ln x minus 1 over 3 plus c wọn náà ni èsì ànsà owó jẹ báyìí wọn náà ni èsì ànsà owó jẹ ọ̀yà ìbéèrè mìíràn ẹ wo ìbéèrè ẹlẹ́ẹ̀kejì integral x squared e raised by 3x dx so tí yé bá ẹ rí pé àárí standard integral x squared e raised by 3x tí bá dẹ̀ differentiate kan náà function yẹn kò lè mọ fún mi ní kejì ajá sí pé n tá máa ṣe náà ni pé máa ṣe kí ni o máa lo integration by part fún ẹ̀dẹ̀ mọ́ gbàgbé formula yẹn òun náà ni uv minus integral v du tó ti ajá sí pé mo bùkátà u mo dẹ̀ bùkátà du mo bùkátà v mo dẹ̀ bùkátà dv so ti bẹ̀t mo nínú àwọn ìbéèrè tó ń fún wa yẹn nínú àwọn function wa yẹn ẹ mọ̀ kọ́kọ́ fi ìkan ṣe u ẹ mọ̀ fi kejì ṣe dv èyí tá a bá fi ṣe u yẹn a máa differentiate láti fi mọ u èyí tá a bá fi ṣe dv yẹn a máa integrate láti fi mọ v kí ni u mi ní bíbá yìí kí làwọn priority ọ̀dà aláwọ̀kọ́ ó pèsè logarithm wà bẹ́ẹ̀ kò sí logarithm bẹ́ẹ̀ ẹ̀kọ́ ó pèsè ln x wà bẹ́ẹ̀ tí ln x ọ̀bá wà bẹ́ẹ̀ tí ó mọ̀ tẹ̀lé nínú gbẹ́ ó pèsè s raised by kankan bẹ́ẹ̀ tí nǹkan yẹn ó gbọ́dọ̀ jẹ́ positive so tí ìbá nǹkan tó máa wò e raised by s ajá sí pé n tí ó mọ̀ jẹ́ u mi bíbá yìí s square ni o lẹ́sẹ̀kẹsẹ̀ dv ó mọ̀ jẹ́ function ẹlẹ́ẹ̀kejì yẹn e raised by 3x so tí ìbá gbádùn tí mo u máa differentiate láti fi mọ du kí n derivative s pamsin yóò mọ jẹ́ 2s dx nígbà pé du dx lọ́ọ́ kí n find tẹ́lẹ̀ tí n bá ti cross multiply yóò gé bá wọn derivative dv lélẹ́yìí kí n wá integrate ẹ̀ kí ni integral eléyìí ṣe pé tó wáyé pé derivative ni a mọ̀ pé derivative d dx e raised by s tẹ̀ bá gbàgbé òun ni aeax àbí but integral rẹ̀ e raised by s òun ni 1 over a e raised by as plus c yàrá pé integral e raised by nǹkankan yóò mọ jẹ́ e raised power nǹkan yẹn times 1 over derivative nǹkan yẹn àdèmọ̀ pé derivative 3s yóò máa fún mi ní 1 over 3 so ilé ọmọ jẹ́ over 3 báyìí mo bí agbára yẹn yékéyéké báyìí so láti bẹ̀ lọ wàá lè ṣe kíni o mo lè sọ wọ́n sínú fọ́múlà mi o mo lè sọ wọ́n sínú fọ́múlà mi ẹ má gbàgbé mo ní integral u dv yóò mọ̀ fún mi ní kíni o uv minus integral v du so ti wà kí dẹ̀ ni u mi x square kí ni phi mi o e raised by 3s over 3 minus integral kí ni phi mi o e raised by 3s over 3 kí ni du mi o 2s dx mo bóyé mi báwọn so tí n bá ṣe síwájú sí ilé ọmọ jẹ́ kíni o s squared over 3 e raised by 3x ọ̀yà ẹ má gbàgbé tá a bá fẹ́ differentiate function kan gbogbo àwọn constant yẹn gbé wọ́n jáde jáde kó n kálukú sinmi so minus 2 over 3 àbí e raised by 3x s dx ẹ fi tẹ́wá sáà kíyèsí eléyìí náà kò tún lọ
ẹ̀yin tẹ́ wá ṣe náà ni pé mo tún lè tún integration by part ló ń bi òun náà so tí ó mi pé tí n bá ra sí eléyìí náà wúrúwúrú máa ní integral a raised by 3x s dx ọ̀yà kí ni màá tún fi ṣe u mi bí báyìí ṣe àgbẹ̀ product náà nítorí ilé ṣe kí ni o ilé rí standard integral eléyìí wa tí bá dẹ̀ differentiate kan kò lè mọ fún mi lẹ́lẹ́kejì ajá sí pé máa fi function kan ṣe u máa fi kejì ṣe v nínú priority order wa sẹ́yìn pé lọ́ọ̀gì ò sí ń bẹ̀ ẹni tó sì kejì tí mo lò náà ni pé x èyí tí bá dẹ̀ mú fi ṣe u yẹn máa differentiate ẹ̀ du kí dẹ̀ ni derivative of s1 yóò jẹ́ 1 dx tí tó túmọ̀ sí dx ẹ máa gbé dx síwájú ẹ̀ sẹ́yìn pé du ds lọ́yẹ kí n kọ tẹ́lẹ̀ tí máa padà cross multiply yóò mọ̀ fún mi níyàn mo bóyá wà so dv kí dẹ̀ ni dv mi e raised by 3x ọ̀yà màá wá v láti ibẹ̀ ẹ̀ sẹ́yìn pé v náà ni pé kí integrate e raised by 3x ẹ̀dẹ̀ mọ́ gbàgbé òfin pé kí ni o integral e raised by nǹkan kan yóò mọ̀ jẹ́ e raised by nǹkan yẹn times 1 over derivative nǹkan yẹn 1/3 that's why tọ́wọ́ pé tẹ́ bá ní integral e raised by 100x yóò mọ̀ fún mi ní kí ni o e raised by 100x divided by 100 ẹ dákun sá gbọ́ yé báyìí báyìí ọ̀yà tí n bá gbé sínú formula mi ajá sí pé màá ní integral v u dv ẹ mọ́ gbàgbé kí ni o uv minus integral v du so náà ni pé ìbéèrè wa e raised by 3x x dx is equal to kí ni u mi o x kí ni v mi o 1/3 e raised by 3x minus integral kí ni v mi o 1/3 e raised by 3x kí ni du mi o dx ẹ gbé mo lè ṣe léyìí síta sí nísìn yóò mọ jẹ́ kí ni o s/3 e raised by 3x minus 1/3 integral e raised by 3x dx ṣẹ̀gbélé tí ẹ lè lọ ẹ bọ́ gbàgbé nǹkan kan là ń ṣe bọ̀ so ti yé wa ọ̀yà ẹ̀rìgbé tí n bá ṣe léyìí nísìn yóò mọ jẹ́ s/3 e raised by 3x minus 1/3 kí dẹ̀ ní integral yóò mọ jẹ́ 1/3 e raised by 3x so ti yé wa ajá sí pé mọ jẹ́ s/3 e raised by 3x minus 1/9 e raised by 3x ọ̀yà tí n bá sọ mọ́ ní tí mo ti ṣe tẹ́lẹ̀ ṣe àgbé bíbá yìí láti wá àbí ṣe àgbé bíbá yìí gangan láti wá bíbá yìí la ṣe dé ó ti yé mi báwọn ẹ kàn jẹ́ kọ́pì wíta dé tẹ́lẹ̀ ẹ jẹ́ kọ́pì òun wá sísàlẹ̀ a fi lè rí ní tí mò ń sọ ṣe àgbé intanṣebọ̀ tẹ́lẹ̀ rẹ̀ so ti yé báwọn so gbogbo integral eléyìí òun ló fún mi ní gbogbo eléyìí báyìí ó mẹ́ pé mo lè gbé sí ṣe àgbé eléyìí là ṣe wá lọ́lọ́ fún wa lélẹ̀ ẹ máa jẹ́ s/3 e raised by 3x minus 1/9 e raised by 3x plus c ẹ gbọ́dọ̀ fi constant of integration sígbà tẹ́ ẹ pa integrate kankan mọ́ bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí rẹ̀ kí ló kọ́ mọ́ 1/3 kọ́ mọ́ e raised by 3x gan náà kọ́ mọ́ ajá sí pé ọmọ òkun x squared àbí minus 2/3 no minus 2x/3 nígbà pé mo ti gbé 3 jáde 1/3 jáde mo dẹ̀ ti gbé raised by x náà jáde àbí ilé máa jẹ́ kí ni minus 1/3 plus c minus 1/3 plus c ntí èsì rẹ̀ ó jẹ́ nìyẹn ṣé àṣìṣe wà sọ àṣìṣe ara o ṣe ìpele yìí mo ti ṣe mistake ó yẹn kọ́kọ́ gbé lọ́nu so tí wà tó dé wọ́n jọ ní eléyìí ni wọ́n jọ ní eléyìí ni ṣe ìgbé omi ìgbé wọn ti fún eléyìí ní 2 rẹ̀ ẹ kí lè náà jẹ́ 2 so 2/9 ni 2/3 ni ó jẹ́ so yóò máa jẹ́ 2/9 1/3 when s square minus 2s àbí 2/9 torí 1/3 nìkan la gbé jáde ṣe gbélé ó di 27 tí máa gbé 1/3 yẹn náà jáde yóò máa kún 2/9 ó máa kún 2/9 ọ̀yà sáà lè ṣe irú ẹyọ kan yìí sí bóun tí bá ní irú eléyìí integral s cube sin x dx integral s cube sin x dx ọ̀yà àkọ́nà tẹ́ wá ṣàkíyèsí rẹ̀ dáadáa
ṣé mo lè rí àwọn eléyìí o, ṣé mo lè rí function mi o, ṣe pé kò sínú standard integral mi, bẹ́ẹ̀ ni kò sínú standard integral. tí n bá dẹ̀ differentiate kan nínú àwọn function kò lè fún mi lẹ́lẹ́kejì, ajá sí pòfin ta ti kọ́ òun náà ní ṣiṣẹ́ f of x f prime of x kò ní mọ fún wa ní àtìmọ̀ pé léyìí ọmọ jẹ́ báyìí àbí òun náà ní mọ ṣiṣẹ́ tó tí n bá differentiate s cube kò ní mọ fún mi ní sin x, tàbí tí n bá differentiate sin x kò ní mọ fún mi ní s cube. ajá sí pé ala lè lo òfin eléyìí o, integral u dv uv minus integral v du. kí la láwọn ṣe ń bẹ̀ nínú àwọn function tó fún àwọn ṣe pé ìbéèrè tó ń fún wa lélẹ̀ aláàmà lò kan láti ṣe kíni láti fi mọ ṣe u, a máa fi function kejì sí v, èyí tá bá fi u aláàmà differentiate láti fi mọ du, èyí tá bá fi ṣe dv a máa integrate láti fi mọ v. àwa fún wa ní àwọn tá bá fẹ́ mọ gbára gbóná a fún wa ní àwọn tá lè mọ ọdún láti fi mọ ṣe u. aláwọ̀kọ́ wò pé ṣé logarithm wà ń bẹ, tí logarithm bá wà ń bẹ gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n K-Strud ti sọ ọkọ̀ wò ẹ fi ṣe u, tí ó bá sí ń bẹ mọ lo x raised power nǹkan kan, bẹ̀tà ní nǹkan yẹn ó gbọ́dọ̀ jẹ́ positive index àbí lẹ́yìn náà ẹ máa wo e raised power x kátó wá kan kí ni o logarithmic trigonometric function. so yé báwọn ṣùgbọ́n eléyìí nìsín ní tí ó mọ jẹ́ u mi pẹ̀lú ìṣẹ̀ntẹ̀lé tá a ṣe yìí o, ní tí ó mọ jẹ́ u mi òun náà ní s cube. tí má dẹ̀ tí mo gbé u mi jẹ́ s cube mo dé mọ di u mi pẹ̀lú pé màmá differentiate dáadáa nǹkan mi yìí 3x square dx, so yóò wá bó ṣe jẹ́ dx. so tí báwọn dv mi jẹ́ sin s, kí dẹ̀ ni integral sin x cos x, ṣé cos x ni bẹ́ẹ̀ ni integral sin x minus cos x ẹ̀wọ̀n bí integral cos ni sin minus cos x. ẹ wá kọ formula ajá sí pé yóò mọ jẹ́ kí ni s cube sin x dx yóò mọ jẹ́ uv minus integral v du, uv minus integral v du. kí dẹ̀ ni u mi s raised power 3 minus cos x minus kí ni integral minus cos s, kí ni du mi on 3x square dx, 3x square dx. ẹgbẹ̀tẹ̀ wá padà ṣe lọ báyìí ilé ọmọ ṣe kí ni o yóò mọ̀ fún wa ní kí ni minus s cube cos x, ẹ lè gbé minus yẹn jáde jáde kó kálukú sí mi plus integral 3x square cos x ds. ajá sí pé a tún ti rí arákùnrin yẹn padà a tún ṣe kí ni o a tún tún ṣe omi ìgbẹ́ ẹja tuntun ilé ìyanjú. so ti yé wa tó bá ṣe mi lẹ́yìn bùkátà láti mọ tún kọpalẹ̀ mọ́ ẹ lè ṣe lẹ́nu. so ti torí mo ti mọ̀ pé lẹ́yìn ní ìsìn òun ní ọmọ jẹ́ u mi eléyìí ó dẹ̀ sì mọ̀ jẹ́ kí ni o dv. so ti yé wa mo dẹ̀ ti mọ̀ pé tí n bá mú ẹja kọ́ sí bíbáyìí so that a fi mọ ọmọ táwọn ṣe, tí n bá mú u mi tí n bá fi ṣe x square mo ti mọ̀ pé du ń sìn yọmọ jẹ́ 2s dx, tí n bá mú dv mi tí n bá fi ṣe cos x mọ̀ pé v mi ọmọ jẹ́ kí ni o sin x. ajá sí pé mọ̀ pé sì lo formula uv minus integral v du. so ilé ọmọ ajẹ́ kí ni minus s cube cos x plus 3 u pé formula yìí la lọ àbí kí ni u mi o x square v sin x minus integral v sin s, kí ni du 2s dx. so ti ẹgbẹ̀tẹ̀ bá ṣe ẹgbọ́ dájú kí n ṣe kọ́kọ́kọ́ sísàlẹ̀ lọ sókè lọ kí n tó máa gbé síra wọn eléyìí á kàn wọ́n ṣe directly ni yóò máa jẹ́ kí ni plus 3x square sin x minus mo tún lè gbé 2 jáde pẹ̀lú 3 yóò máa jẹ́ 6 integral s sin s dx. tó ti kò tún ti tán o kò tí tún tán o ó ní kò tún lè tún eléyìí ṣe sí torí kò sínú standard integral fa ajá sí pé ó tún máa jẹ́ minus s cube cos x plus 3x squared sin x àbí minus kí láàbí ṣe u ń bí báyìí ṣe pé u mi a máa fi sínú formula uv minus integral v du. tá bá ṣe síwájú sí ilé ẹ máa jẹ́ kí ni
minus s cube cos x plus 3x squared sin x minus 6 just integrate u x v ṣe pé ṣe mọ́ kọ formula mọ́ gbọ́ pé mo ti kọ sórí bá wọn then minus integral kí ni v mi o minus cos s kí ni du dx so ti wọn yóò máa jẹ minus s cube cos x plus 3x squared sin x minus time pé times yóò máa jẹ plus 6s cos x plus 6 minus ní ọjà ó ti pé mẹ́ta minus 6 kí ni integral cos x sin x plus 6 ẹ̀rí pé ó ti tán síbẹ̀ hàn so sin s plus 6 in tí èsì yóò jẹ́ nìyẹn tí èsì yóò jẹ́ nìyẹn ẹ mọ̀ ṣe lọ títí tẹ́ẹ̀fì ṣe kí ni o tẹ́ẹ̀fì gẹ́ẹ̀tì ẹ̀ tán ni ẹ̀ àbó ni tí bá nírò lẹ́yìn nǹkan lè tún lè sí o ṣe é pé à ń ṣe títí kí ni o ó wí pé mẹ́ta la lo fọ́múlà yẹn a lo formula integration by part yẹn lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ ìgbà míì bẹ́ẹ̀ tó yẹ pé ó lè tún fún wa ní original integral yẹn padà ẹ wá wo irú ilé tí mo sọ lé kágbé mo ní integral e raised by 3x sin s dx ó yá kò sínú standard integral wa bí tí bá dẹ̀ differentiate kan náà àwọn function mi lè ní kejì ajá sí pé mo lè kọ́kọ́ fi kan ṣe u máa fi kejì ṣe v kí ni màá máa fi ṣe u mi látara ibi priority order pé e raised by 3x ní àbí tí n bá differentiate yẹ the u yóò máa fún mi ní 1/3 e raised by 3x dx àbí the v mi jẹ́ sin x mo dẹ̀ mọ̀ pé function tí n bá fi ṣe the v bá máa integrate yẹ láti fi get the v kí ni integral sin x mi minus cos ni ṣàgbé derivative of sin ní cos lásán bẹ̀tọ́ àìpẹ́ bá integrate sin yóò máa fún mi ní minus cos ẹ wá fi sínú formula integral e raised by 3s sin x dx is equal to uv minus integral v du. Kí dẹ̀ ni u wa e raised by 3s kí ni v mi o minus cos x minus integral kí ni v mi o minus cos x kí ni du 1/3 e raised by 3x dx. Ẹgbẹ́ tí n bá ṣe síwájú sí yọmọ fún mi ní minus e raised by 3s cos x tá bá fẹ́ integrate láti ẹ gbé wọn jáde kún kálukú sí 1 + 1/3 integral e raised by 3s cos s dx. Ẹgbẹ́ tí wá ṣàkíyèsí rẹ̀ ìṣòro mi tún lélẹ́yìí o tó ẹ gbà rí standard integral fún integration by part náà látún lò kí ni tí wọ́n á fi ṣe u mi e raised by 3s náà ni di u mi náà mọ jẹ́ kí ni o 1/3 e raised by 3s lẹ́sẹ̀kẹsẹ̀ di v mi ó mọ jẹ́ cos x àbí integral v tí ń ṣe integral dv tí ń ṣe v yóò mọ fún mi ní sin x màmá sọ sínú formula uv minus integral v du so that ká fún mọ́ dára láàmú so wí tá a bá ń ṣe lọ ilé ọmọ ajẹ́ kí ni ẹja tuntun kọ e raised by 3x sin s ds is equal to kí láà ti ń gẹ̀tì bọ̀ tẹ́lẹ̀ minus e raised by 3s cos s plus 1/3 ẹja wá integrate iye ilé ìkágbé formula sí u kí ni u mi o e raised by 3s times v sin s minus integral kí ni v mi o sin s kí ni du mi o 1/3 e raised by 3s dx dx gbọ́dọ̀ wá ń bí báyìí so tiẹ̀ so yóò abó ṣe gbọ́dọ̀ wá ń bẹ̀ sẹ́yìn pé du ds pé lè jẹ́ tẹ́ bá padà cross multiply so ilé ọmọ àfọwọ́n ní kí ni o minus e raised by 3s cos x plus by 3x sin x àbí minus 1/9 torí mo tún lè gbé 1/3 jáde integral e raised by 3s sin s ds. Bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí ẹ rí i pé ìbéèrè tí wọ́n fún wa gangan ọ̀daràn kan pé i ń gbọ́ ẹgbẹ́ integral wa níta fẹ́ integrate dáadáa bí bẹ́ẹ̀ kọ́ yóò mọ̀ wá yóò tún mọ̀ wá tẹ́ bá tún differentiate yóò tún wá yóò tún lọ yóò tún wá yóò tún lọ ṣùgbọ́n tá a bá fẹ́ dára láàmú tí bá fi ṣe léyè ṣe i yóò jẹ lè rọ́nà ajá sí pé tí bá fi ṣe i ń gbọ́ ẹgbẹ́ i náà ni mo integrate yẹn àbí ajá sí pé i ní sóyè wá sẹ́yìn pé i gangan mo ti fi pé ní tí wọ́n ní àwa àwọn gangan ká fi ṣe i ajá sí pé tí integrate bọ̀ látàárọ̀ i ní àbí so yóò máa jẹ́ kí ni o minus e raised by 3s cos s plus 1/3 e raised by 3s sin s
minus 1 over 9 ẹ̀rí pàtó fi ṣe lè ṣe I àbí yóò máa jẹ I tí bá gbé eléyìí wá bíbá yìí plus 1 over 9I minus e raised by 3s cos x plus 1 over 3 e raised by 3s sin x ẹ̀dẹ̀ kọ́kọ́ fi plus c1 sí ẹgbẹ́ àti integrate ṣùgbọ́n àti integrate tán so ẹgbẹ́ tẹ́ bá ṣe lè yọmọ jẹ́ kí ni o 10i ẹ mọ́ dára yín lẹ́mu tó ẹgbẹ́ bá fẹ́ ro whole number àti fraction papọ̀ ẹ kàn mú denominator lè 9 times I 9i plus I 10i so tí wọ́n so bí kẹ́ ní 3 minus 1 over 6 ẹ mọ́ dára yín lẹ́mu jáde 6 times 3 yọmọ jẹ́ 6 times 3 18 minus 1 over 6 ni yọmọ fún wa so tí wọ́n so yóò jẹ́ 10i àbí is equal to e minus e raised by 3s cos x plus 1 over 3 e raised by 3s sin s plus c1. Gbẹ́ pé I gangan mo fẹ́ bùkátà ajá sí pé I bí mo lè fi subject of the formula 10 over 9 ló ń dá I dómi by mo lè máa multiply pẹ̀lú reciprocal rẹ̀ tí ó máa jẹ́ 9 over 10 minus e raised by 3s cos x plus 1 over 3 e raised by 3s sin s plus c1 àbí kẹ́pẹ́ ní plus c gbẹ́ pàtí parí rẹ̀ tó bá wù yín ẹ tún lè gbé e raised by 3s gbọ́ ẹ̀pọ̀ common yóò máa jẹ́ 9 over 10 e raised by 3x àbí 1 over 3 sin s minus cos x plus c ṣé agbára yẹn yékéyéké sóyè wá bí mo ṣe ṣe báyìí sóyè wá bí mo ṣe ṣe báyìí tó báyìí náà láti mọ̀ ṣe kí náà báyìí náà ni a ṣe mọ̀ sí bá a ṣe mistake àbí 9i 10i over 9 then ẹ mọ̀ jẹ́ 9 over 10 then yeah àṣàṣìṣe so báyìí náà ni ó jẹ́ ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ mi ká fi lè gbọ́yé bẹ́ẹ̀ ẹ̀wọ̀ eléyìí tún nira díẹ̀ o integral e raised by 5x sin 3x ds láì dára láàmú kí ni u mẹ́wọ̀n jẹ́ e raised by 5x àbí du láti bẹ̀ yóò mọ̀ fún mi kí ni 1 over 5 e raised by 5x dx àbí kí láti ṣe dv wa function ẹlẹ́ẹ̀kejì mọ̀ bóyá abúmọ̀sẹ̀wé lè ṣe u sẹ́yìn pé priority ọ̀dà ní pé kí n kọ́kọ́ wo lane x tí ó bá sí bẹ́ẹ̀ kí n west raised by kankan kó tó wá kan e raised by 3s ní lọ́ọ̀gì bẹ́ẹ̀ ní s raised by kankan bẹ́ẹ̀ then exponential ni ó kù so ti lẹ́sẹ̀kẹsẹ̀ function kejì yẹn òun ni ó máa jẹ́ kí ni òun ni ó máa jẹ́ dv wa adẹ́mọ̀mọ̀ v látara dv kí ni v mi ó máa jẹ́ mi báyìí minus 1 over 3 cos gbàgbọ́ pé formula rẹ̀ kí ni ó máa jẹ́ báyìí ds yóò máa jẹ́ uv minus integral v du kí dẹ̀ ni u mi e raised by 5s kí ni v mi minus 1 over 3 cos 3s minus integral minus 1 over 3 àbí kí ni du minus 1 over 3 cos 3x times du ńkọ́ 1 over 5 e raised by 5s dx tí n bá ṣe síwájú sí yóò máa jẹ́ kí ni minus 1 over 3 e raised by 5s cos 3x plus 1 over 15 integral e raised by 5s cos 3x dx ẹgbàá tún ti ní integral ẹ̀ tó yẹ pé integration by part náà látún fi 2 kí ni u mi ó tún jẹ́ mi by priority ọ̀dà wa e raised by 5s náà níjà rẹ̀ kí ni du mi ó mọ̀ jẹ́ 1 over 5 e raised by 5s dx àbí dv mi ó mọ̀ jẹ́ cos 3x àbí v mi òun ní pé ká integrate ó mọ̀ jẹ́ 1 over 3 sin 3x ẹ̀dẹ̀ wọ́n gbàgbé ká fi sínú formula u fi integral v du ẹgbẹ́ tá a bá ṣe síwájú sí ọmọ jẹ́ 1 over 3 e raised by 5s cos 3x plus 1 over 15 u kí ni u wá báwọn
e raised by 5x, v 1 over 3 sin 3x minus integral kí ni v 1 over 3 sin 3x du mi ọmọ jẹ́ kí ni o 1 over 5 e raised by 5x dx. ṣe àgbẹ̀ tí n bá ṣe síwájú sí ọmọ jẹ́ 1 minus 1 over 3 e raised by 5x cos 3x plus 1 over 45 so díẹ̀ ó ṣe jẹ́ 45 e raised by 5x sin 3x àbí then minus mo tún lè gbé 1 over 15 jáde yóò máa jẹ́ 1 over 15 times 1 over 15 náà tún wà ń ta àbí integral e raised by 5x sin 3x dx. bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí ó ti ìbéèrè tó fún wa tó ti padà wá o mọ̀dẹ́ kan ṣe kí ni o ẹ̀kan lè fi lè ṣe i so tí bá fi lè ṣe i ajá sí pé i ìyànjú integral tí mo ń ṣe bọ̀ látàárọ̀ ni yóò máa jẹ́ i is equal to minus 1 over 3 e raised by 5x cos 3x plus 1 over 45 e raised by 5x sin 3x minus 1 over 15 square jẹ́ nǹkan bẹ́ẹ̀ I minus 1 over 15 squared I bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ tó bá yẹ pé a ṣàṣìṣe kankan nínú gbogbo tá a ti ṣe yẹn sí ó ṣàṣìṣe ń bẹ mo ti ṣàṣìṣe o 5 lọ kí lè jẹ du 5 ni omi ipa ìṣe yẹn gan náà ti wá ń bí báyìí 5 lọ ẹ̀kọ́ jẹ́ 5 derivative integral ni 1 over 5 ẹ̀wọ̀n bínú omi pé 3 lélẹ́yìí náà 3 lélẹ́yìí ẹ̀dá kan jẹ́ ká tún ṣe du yẹn náà 3 ní ọ̀jẹ̀ ẹ̀wọ̀n bínú ẹjá tún ṣe láti bí báyìí ń gbà yẹn so 3 bá jẹ́ 5 uv minus integral v du 5 lọ kí lè jẹ́ so tí ajá sí pé yọmọ jẹ́ 5 over 3 ní ó jáde kése 15 5 over 3 so tí 5 lélẹ́ náà tún jẹ́ ilé ọmọ jẹ́ 5 over 3 u v minus integral v du yóò tún jẹ́ 5 so tí bá so tí bá tún gbé jáde bí by 5 over 3 máa gbé jáde 5 over 3 times 5 over 3 yóò mọ jẹ́ 25 over 9 ẹ má bínú mo ṣàṣìṣe ní o derivative ti integral ni mo ń kọ sí ajá sí pé lè ràn jẹ́ kí ni 25 over 9 tàbá ṣe mistake o táyé pé àṣẹ mistake kankan dẹ̀ síbà àti ìgbélé ìsí tẹ́lẹ̀ uv minus integral v du àbí so mi pé lẹ́yìn sí 5 over 9 ní ọjẹ́ 5 over 9 ó ti yanjú báwọn so ẹ̀rí pé tí n bá gbé eléyìí wá sí yọmọ jẹ́ I plus 25 over 9i is equal to so eléyìí náà jẹ́ 5 over 9 bá ẹ̀dá kan jẹ́ ká tún ṣe mo ṣàṣìṣe níbi tí mo ti ń differentiate e raised by 5s yẹn ni mo ń kọ e raised 1 over kẹ̀dẹ̀ 1 over ẹgbẹ́ ìpé mo differentiate táyé bá integrate ní ọ̀dà bá so tiye minus 1 over 3 e raised by 5s cos 3x plus 5 over 9 e raised by 5x sin 3x plus c1 ẹgbẹ́ bẹ̀sẹ̀ ṣe lẹ́ẹ̀kan sí ilé ọmọ fún wa ní kíni 34i over 9 ẹgbẹ́ 9 times i 9i plus 25i so 34i ní is equal to minus 1 over 3 e raised by 5s cos 3x plus 5 over 9 e raised by 5s sin 3x plus c1 so tí wọ́n so then I mi yóò máa jẹ́ kí ni 9 over 34 so tí minus 1 over 3 e raised by 5s cos 3x plus 5 over 9 e raised by 5s and 3x plus c so tí
tó bá wà nígbà pé 3 yẹn common àti ẹ̀ lè gbé jáde a raised by 5s gan náà dẹ̀ ṣe common ajá sí pé tí n bá gbé 3 yẹn jáde níbi méjèèjì ní tí ọmọ kù lókè ọmọ kù 3/34 a raised by 5s ilé ọmọ kù kí ni minus cos 3x àbí so ilé ọmọ kù kí ni plus 5/3 nígbà pé 3 mo gbé jáde plus 5/3 sin 3x plus c ìtẹ́sí yẹn ó jẹ́ ní ẹ̀ so àwọn náà lè gbìyànjú láti gbìyànjú ẹ̀ a lè gbìyànjú láti ṣe bẹ̀kẹ́ tó káàdì ẹ̀kọ́ yìí lẹ̀ so bó wà ní a mọ̀ pé integral ln x kò sínú standard integral wa but a lè mọ lo ọgbọ́n tó dópin integration by part yìí láti fi ṣe kí ni o láti fi kojú rẹ̀ inú tẹ́lẹ̀ mọ́ ṣe ni pé mo ti mọ̀ pé eléyìí mo lè tún kọ gẹ́gẹ́ bí kí ni o integral s naught ln x dx tó mọ̀ pé s raised by 0 kí ni ọmọ fún wa 1 ajá sí pé kankan náà so láti bí báyìí mo lè mọ́ lo integration by part mi àbí a máa lo u mi kí ni a fi u wa ṣe ẹ̀wọ̀n pé nínú àwọn ọ̀sẹ̀ tẹ̀lé ni pé kí ni o tó ẹgbẹ́ bá ti rí lọ́ọ̀gì bẹ́ẹ̀ láfi ṣe u wa àwa du ẹ̀wọ̀n pé du òun náà ni 1/s ds ẹlẹ́ẹ̀kejì dv mi ọmọ jẹ́ s raised by 0 bá wọn ti ń ṣe 1 so tí bá wọn v mi ọmọ jẹ́ kí ni o ọmọ jẹ́ x ajá sí pé mo lè kọ́ tí ọmọ jẹ́ ln s ds wọ́n gbàgbé formula wọn uv minus integral v du ln x kí ni v mi x minus integral kí ni v mi s kí ni du 1/s dx yẹ máa jẹ s ln x àní s ln x ní ọmọ jẹ kò ní mọ jẹ ln x kọ àbáwọn torí wọn jọ papọ̀ àwọn ilé yóò gẹ̀rọ àwọn minus integral 1 dx mo dẹ̀ mọ̀ pé integral 1 òun náà ní kí ni x plus c ẹjá sí pé kí ni integral ln x ẹ lè kọ́ sínú standard integral yóò mọ jẹ s ln x minus s plus c so nígbà láti mọ dúró torí àkókò lẹ́ni so kí la ṣe lẹ́ni àṣàlàyé integration by part 2 a ní kéèṣe gbogbo ìgbà ní ọmọ ọ̀rọ̀ tó bá fún wa ní integration product a lè mọ́ lè rí àwọn standard integral tàti mọ̀ tẹ́lẹ̀ láti fi kojú wọn kódà a sì lè mọ́ lè lòfin integral f of s f prime of s ds a lè mọ́ lè lò torí a mọ̀ pé tọ́wọ́ ipa bá ní eléyìí tọ́wọ́ pé ta bá ní function kan tá wá differentiate ẹ̀ tó ń fún wa léṣe rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kejì a ní ká mọ̀ dára láàmú ìyẹn mọ̀ jẹ́ kí ni f of s everything square over 2 ajá sí pé tí èèyàn bá lè ṣe nínú ọgbọ́n tó dópin tá a mọ̀ lò òun náà ni pé ká wò bóyá ta bá lọ àwọn product rule ló gbà yẹn a máa ṣe a wá fi get the formula uv minus integral v du so a ní ta bá ní integral u dv ká má dáa láàmú ìkànnà function ẹ̀ fi ṣe u èyí tẹ́ bá fi ṣe u ẹ̀ mọ̀ differentiate láti fi get du lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀ mọ̀ fi kejì ṣe dv èyí tẹ́ bá fi ṣe dv ẹ̀ mọ̀ integrate láti fi ṣe v ẹ̀ wá gbé sínú formula bẹ́ẹ̀ náà la dédò lágbọ́lọ́mbà àmọ̀ tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ lórí integration by partial fraction ẹ ṣé pọ̀ tẹ́dá kọmọ́ alẹ́ ní ó dàárọ̀.